لم يكن الذين كفروا
من أهل الكتاب والمشركين لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. Gbogbo àwọn anábì ọlọ́run ọba ìsìláàmù ni ọlọ́run ọba ó fi rán wa ń wá mú wa lábala lábala. Abala àtàkọ́kọ́ nínú anábì wa Adam ìwọ̀n àṣùbá ẹni gbogbo wọn kí lẹ́yìn kí wọ́n kí wọn àṣùbá ojúṣe wọn ni kí wọ́n bímọ kí wọ́n máa bímọ. Wọ́n sì máa sọ̀rọ̀ nípa ọlọ́run ọ̀kan ló ń sọ fún gbogbo àwọn ọmọ kí wọ́n nara tán bí máa nítorí bí àwọn wọ̀nyí láfẹ́ fi fọ́n gbogbo èèyàn kárí ayé. Lẹ́yẹ̀kú ni lẹ́bínà káfàrú mínà àhálì òkèta والمشركين لهم فكين حتى تأتيهم البينة. النبي محمد جماله هو باب برادي برادي لقد النبي وآدم nígbà tó tọ́ lọ ẹni àkọ́kọ́ tó gbé e òun náà ni ànábì wa ṣíbù títí àwọn náà tó bímọ tiwọn àwọn tó ń jẹ́ ọmọ ọmọ àwọn náà tó bímọ àlàáfíà ń bẹ ẹ̀mí gígùn ń bẹ wọ́n jẹ nǹkan rí wọ́n rí nǹkan jẹ. Àwọn lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ àgbẹ̀ èyí tó ṣe wípé ilẹ̀ gbogbo lẹ́yìn gbá náà ọ̀tún lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan ò dákò síbẹ̀ rí. Lẹ́mú ẹ̀kú ní ilẹ̀ tí gbogbo pé wọ́n ń dájú náà káfàrú ẹ̀mí náà há ní ìrọ̀kẹta tí tí gbogbo wá ní àdébíwá ìbúrẹ́mù lábá dé lábala lábala. Wàlú mú ṣe rè kí ó kó tó lọ́wọ́ bá ṣe díẹ̀ díẹ̀ tó ṣe àṣetánilé máa ṣe kan tí ẹ̀rù ní àtà. Ànábí wa Ibrahim nígbà tó ṣe ìrìn àjò tá a wí tí ọlọ́run ọba tí ó fi Fir'aunu tó fi dán an wò tọ́lọ́run ọba fi jìjìnà rẹ̀ tó sì kòyọ nítọ́nà sáratù obìnrin ìkànnì tó yá ìdù láyé ọba Fir'aunu yìí náà látara wípé ó ṣe ó fẹ́ ṣe fàṣáàdì pẹ̀lú sáratù kò rí ṣe kò sì fẹ́ rí ìbínú Ibrahim ọmọbìnrin tí wọ́n ń tọ́jú ìra rẹ̀ hájà ti ń tọ́jú ọmọ kékeré ti ń tọ́jú etí tó bá ṣeré ń tọ́jú rẹ̀ ó jẹ́ arẹwà jù ní gbogbo mísà ń tọ́jú ẹ̀ ń tọ́jú ẹ̀ ó wá fi ṣe arẹwà ni ọ́ ó wá fún ọ ní arẹwà kan kọ́ ọmọ rí ránṣẹ́. Lẹ́mú ẹ̀kú ní ilẹ̀ bí àkàrà ọ̀hún àkíní ọ̀rọ̀ ọ̀sẹ̀lẹ̀ ìrọ̀kẹ́ tábì wà ló mọ̀ ṣe kí ni. Ọlọ́pàá ọ̀sẹ̀lẹ̀ mú fẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Wà ló mọ̀ ṣe kí ni ìnàmọ́ fẹ́.
مكينا حتى تأتيهم البينة. هاجر وجه روح سارة جملة نساء جملة نساء النبي إبراهيم أترى ما تيتي ọlọ́run ò fi lé lọ́wọ́ ọlọ́run bá ti fún ohun ṣùgbọ́n kò fi lé lọ́wọ́ àdìfilé lọ́wọ́ ẹlòmíì a máa pẹ́ kó tó bímọ nítorí kò lè bá bímọ rí ọmọ tá a fẹ́ fún ohun ọmọ tí ó ju gbogbo ẹgbẹ́ wọn ọmọ lọ ní bá a bá wá tètè filé lọ́wọ́ àdúrà rẹ̀ tó yẹ kó ṣe lérí ọmọ náà kò ní pé أو ibrahim tọrọ ọmọ ọmọ tí ó darí ayé ọmọ tí ó mọ fọ gbogbo ayé mọ ọmọ tí ò ní ṣiṣẹ ọmọ bá àdísà ń tọrọ gbogbo lójúmọ àfilé lọwọ títí sára tù ó fi wá di ẹni tí ò rí nǹkan àlejò rẹ mọ ó fi wá já kan ibi ọjọ ti lọ ilẹ ti kú òun ò lè bímọ mọ nígbà yẹn lọwọ á ní ha ìwọ ibrahim òun fara mọ kí òun ó kú àkúrò ṣùgbọ́n ìwọ olókìkí yẹn ànábì ọlọ́run yẹn bọ́ ọba kú àkúrò iṣẹ́ rẹ tó gbé dání onírọ́mọ gbà lọ́wọ́ rẹ ẹrú òun tí fìràúnà fún òun níjọ́ sí òun yọ̀ǹda kọ́ so igi rẹ ọmọ tí ẹrú bá tún bí ọmọ ẹlẹ́rú. لم يكن الذين آمنوا من أهل الكتاب والمشركين منفكين حتى aso yìí nípa mu ti lana nabi wa muhammad ọlọ́run bá sì fòwò sí i ohun àkọ́kọ́ tí wọ́n sún iná ni oyún lóyún dé agbésùn fọlọ́ hajara lóyún ìlóyún tó wá lóyún iye anabi ibrahim tó wá jẹ́ ọkọ̀ ìyálé tó sì jẹ́ ọkọ̀ ìyàwó ó wá bìlífù wípé ìyálé ti dàgbà kó mọ́ máa ṣe kòókò tó bá ń fẹ́ sọ pé mo fẹ́ mu mi hájà mo fẹ́ má sọ hájà tọ́mọ ṣe kí ni wá hájà lẹ́yìn hájà hájà pé kí ìyáálé ó mọ̀ ṣe wàhálà mọ́ ìyáálé bá létọ̀ àwọn òkú mà kankan ṣe mọ́ níbẹ̀ ni fìdí náà ti mí bọ̀ díẹ̀díẹ̀ lẹ́kùn yẹ̀kú ni lẹ́bí. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى àwọn nǹkan tó mọ̀ ṣe kó mọ̀ ṣe rárá o rárá kádùkó ṣe tiẹ̀ ẹ̀yin iṣẹ́ tó bá bẹ̀mí sáà mú nǹkan kò ṣe mí o èmi ẹ̀ṣẹ̀ yá pàtí o tó débi tí ibẹ̀ ni sáárá tuntun wá sọ pé tọ ọ̀rọ̀ yìí á wà fòpin sí o a mọ ìyàwó sáà mú a sì yẹrù mọ́ lẹ́yìn o kí lọ fẹ́.
لم يكن الذي لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين حتى آتيهم كل ما كانت ونمزقا تقوكو موري كي يابا وكسو كو تقوكو موري يعني يابا كتا كو ماما كموري sábà ìmọ́lẹ̀ àdéhùn muhammad tó ti bọ́ sí ara rẹ̀ ó wá rẹ̀ wà débi wípé wọ́n tún wá kùkùn ẹ̀wà rẹ̀ ó bá wá lọ tàlúwọ̀ọ́sẹ̀yìí gbogbo àwọn aráàlú náà wá sí débi tí sábà dùn náà bọ́tò ẹgbẹ́ mi náà ṣe ti mú mo bá ṣe wípé bẹ́ẹ̀ ni gbogbo ayé ń ṣe. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين. يا موسى محمد كمال تعالى اللهم صل على sáratu oní ìtọ́nà sẹ́kù ní ṣe gbogbo wá ti dín irun náà sì ti ṣe rẹ́mú gbogbo ayé ń ṣe àti ṣèbáyé ti ń ṣe ṣùgbọ́n ní ṣe ìwà ibrahim ó fẹ́ wọ́n tún dáa mọ̀ orí kí lọ fẹ́ á lọ ọ̀dọ̀ àwọn alágbẹ̀dẹ fún bá wa ṣe jẹun ká lu etí rẹ̀ ká fi sí bí máa ti ń bọ̀ kí ni wọ́n ṣe jẹun lọ́tún jẹun lọ́sì báwa rẹ̀ máa ń lọ wọ́n ti mọ̀ pé ìyàwó rè ẹ̀rú nù wọ́n sì lọ́gbà wọn alágbàdé ẹ bá a ṣe jẹmọ́jẹmọ́ èyí tí ò ní ju etí lọ tí ò ṣe tó ṣẹ̀ wálẹ̀ ó sì mọ́ kó mọ́ palẹ̀ púpọ̀ wọ́n sì bá a ṣe wọ́n kàn ṣe ó tún bù kú ìtàn kọ́kọ́ lọ. níbo eléyìí àti dé kájú náà bá tún ṣe kájú tún ṣe kájú sáàtù náà ni ẹ bá mi ṣe. lẹ́mú ẹ̀fúnni lẹ́bí lẹ́kàrọ̀ mi náà ní ọjọ́ kí táàbí wàlú mọ́ṣẹ́rẹ́kì. àwọn kìnìyàn tí wọ́n ń bá wọn jọ ogún kan bá wọn jọ wú pòpò léèwé kiri ó ẹ̀ lérí kí àwọn obìnrin wọn dun wọn mọ̀ gẹrun nígbà àwọn ò lè ṣe torí àwọn ọmọ ẹrú ṣe jọ́sí jẹ́rú ṣe jọ́sí àwọn èèyàn ìyàwó olé àwọn a máa wá ṣe bẹ́rù tí í ṣe bí kìnìyàn bá sì kiri ó sáńsáń tó bá di àpáàdì kiri ó wò ní lùtí yàbá lòdì wọn ò ní lò yẹ jí. lẹ́mú ẹ̀kún lẹ́bínà káfàrú min àhálì kìtàbí wàlmọ́ṣẹ́rẹ́kì. àwàlà máa fẹ́ àwọn ní àwàlà ń fẹ́ wọn àwọn ò fẹ́ wọn. wàlmọ́ṣẹ́rẹ́kì náà mún bá kí hatta tati ahumulayi. nǹkan yẹn wá ń lé owó yìí lé débi tí a ṣe dáhùn ìfẹ́ kọ ní ẹ̀kọ́ èyí tó ṣe tó bá bá ṣe é
ọlọ́run wá ní ìwọ ibrahim sára tù yí ọ̀rẹ́ mi ó tó tì mí lára rẹ nígbà ọ̀rẹ́ ilẹ̀ ọlọ́run lára rẹ ìṣòro àwọn àmẹ́gbẹ́ ọlọ́run ìṣòro ọlọ́run ọlọ́run ọba ní báwọn abẹ́ èyí tó fẹ́ ṣẹlẹ̀ yìí ẹ̀sẹ̀ tó sórí ibú torí náà wọ́n á gbé e lọ wọ́n á gbé hájára gbé ìrìn àjò ẹ́ tẹ́sẹ́ ọlọ́run ló wá júwe mọ́kà fún àdéhùwà ìbòrí jìbìrìlù wọlé ọmọ ọmọ lọ máa kí ilẹ̀ tí ó fi débẹ̀ títí nígbà àdéhùwà ìbòrí mú débẹ̀ hájára ibi táwọn máa gbélé o níbi tí ò sẹ́ni kankan talowó ọmọ bá sọ̀rọ̀ talowó ọmọ bá ṣeré níbi ìlọsí bí ibrahim ti ní ìlọ ọmọ ẹgbẹ́ ó sì gbẹ̀yìn dà ẹ́ bàbá kò gbẹ̀yìn mọ́ nígbà yẹn ni hájára wá ní àbọ́dá àwọn ọba rẹ lọ́ nípa fi mí sí kí ni ìbádùn wá mi rí pé bẹ́ẹ̀ ni hájára ó ní mo mọ̀ wípé bó bá ṣe gbé ọlọ́run ọba rẹ ló ní ọ́ fi mí sí tọ́ ọ́ fi mí sí bí kò ní ìdójú tì mí. lẹ́mú yẹ kú ní lẹ́ni ìnáka fọ́ọ̀rọ̀. ìbáyé mi máa ń lọ mọ́ gbà mí. mo gbà bẹ́ẹ̀. wàlmọ́ṣẹ̀rẹ̀kì. ẹ mọ̀ díẹ̀. títí hájára fi bímọ nígbà tó bímọ ibrahim ò sí nílé kò sí nítòsí kò sí ń bẹ́ẹ̀ àmọ́ ti mọ̀ gẹ́gẹ́ bí ànábí ọlọ́run ọba ó ti mọ̀ wípé alámòdò wọ́n sì ti sọ ọ́nú tó bí fún un. ó ti dé ọ̀dọ̀ hájára bí ilé tí ó gbé ọmọ gẹ́gẹ́ bí ẹni a ti sọ ọ́nú tó bí fún. ó ní màkábà ń bìkà mọ́ àwọn ilẹ̀ mọ́ rọ́rá ìwọ bàbá ànábì tó jẹ́ aṣíwájú gbogbo àwọn àgbẹ̀bí. ìwọ bàbá ńlá rẹ̀ máa wo lẹ̀ máa rọra wo lẹ̀ máa rọra ó wá ṣàdúrà ọ̀fun ó sì ṣàdúrà ọ̀fun ó tún ṣàdúrà ọ̀fun ó fi yẹ ọlọ́run ọba lọ́wọ́. ìyí yìí ń ṣe àmọ̀ wípé òkìkí àdébùwà muhammad ó ti wà tipẹ́tipẹ́ kíkálukú tí ó lè jẹ́ anabi ismail ṣé wọn ń dàgbà wọn máa ti ń dàgbà àmọ́ ó yára dàgbà ju bí àwọn yòókù ti ń dàgbà lọ àǹfààtà ọhún yàrá ta ní hasanam dípò wípé nítorí tó lọ́wọ́ fẹ́ ṣe nígbà tó bí ọmọ ọdún mẹ́tàlá ọlọ́run wá nínú ibrahim ìlérí rẹ̀ lọ́wọ́ ṣe ń gbà tó ń wọ́ ọmọ ó ní wọ ọlọ́run bó bá kùn mí lọ́mọ nísìnyí èmi bẹ́ẹ̀ lẹ́yìn tó lè dè lọ́mọ mọ́ àmọ́ kí wọ́n sàpé ibrahim òbí wọn wọ́n dàbí bá bímọ nísìnyí tí ọwọ́ tó sọ pé ní dúró rẹ tó dùn ọlọ́ bí mo fẹ́ràn ẹgbẹ́ mo lè ṣe bẹ́ẹ̀ fún ìfẹ́ tí kò mọ̀ gbà tí asọ́nà ọba ti sọ ọ́ ju gan. ó lọ rẹ ọmọ tó ọ bí o dédébà náà ni àdébí ismaila tó wá di dé ọmọ tí tẹ̀lé bàbá tí wọ́n jọ jáde bí ìgbà tí nílùú àyíǹdọ̀hún ọmọ tó bá ti tọ́ ọmọ ọdún bẹ́ẹ̀ yóò gbé ọ̀bẹ látẹ̀lé bàbá kan bá ń lò yìí tó kò wọ́n pọ̀ mọ́lẹ̀. lọ́jọ́ kó lè lẹ́bí lẹ́mú ẹ̀ kú ní lẹ́bí nílẹ̀ káfá ọ̀rọ̀ èyí wá jẹ́ sábà bí àsìkò yìí ni ibrahim wa ti fẹ́ràn rẹ̀ tí mo dúpẹ́ pé ọlọ́run o. Sẹ́mi ló lọ́mọ láyé àsẹ́wò lọ́mọ láyé àsẹ́wò lọ́mọ láyé tó àwọn adéwọ́dún rẹ̀ kò sì sí tí ó ṣe kọjá púpà fún ọ lọ́wọ́. Òun gbà ismail gbà ìyá ismail náà gbà tó lọ́ọ̀bá ní oṣù ní oṣù sí o ọmọ pé tó lọ́ọ̀bá ní oṣù ní oṣù ní oṣù ní oṣù
ìyàwó ọlọ́pàá ti ní ó ṣe ni ó ṣe o bàbá náà ní ìṣọ́lọ́run wá fẹ́ lèmi ló sì. Yóò du kòdú gbogbo ọlọ́mọ ń fà yìí. Tí ń ṣe tó wá ṣe yẹn làwọn ará àwọn mọ̀láríkà nígbà tí Ismail wá ń di ọmọ ọdún kẹrìnlá làwọn ará àwọn mọ̀láríkà mẹ́rin tí wọ́n àmọ̀láríkà mẹ́ta tí wọ́n lọ lè pa ìjọ lúùtùbẹ́ làwọn ní ẹyẹ ọ̀dọ́ ìbọ̀rí ẹ wò bí ṣe ń ṣàlejò tó alálejò ni. Alálejò ni ẹ wò bí ṣe ń ṣàlejò tó. Ó sì ti rí àwọn mọ̀láríkà ohun ọdún mọ̀láríkà ni wọ́n. Arẹwà ọ̀dọ́mọdékùnrin tí èyí tó dáa jù nínú àgbò tó dúdú ló dúdú. Ó sì pé kí ìyàwó rẹ̀ yálé sára ó ṣe é ó sì ṣe é wọ́n kọjá tí wọ́n gbọ́ àwọn àlejò òun kọjá bí símìlà àwọn àlejò lọ́dún fàdà márùn àì ìyàwó ńlá tọ̀ sínú ilé ìlà kí ọ̀hún. Fàdà márùn àì ìyàwó ńlá ó dúkèrè bí ní ó dúkèrè kejì omi ó dúkèrè ká àwọn àlejò kọ́ oúnjẹ nàìjíríà mú kó bá fura sí wọn káwọ ìjọsà bí iná sì ní ìbẹ̀rù wa bọ́ sí lọ́kàn èyí ṣe àwọn ìwọ́n ní à wọ́n bẹ̀rù wọ́n bẹ̀rù àwọn èsì ẹni tí ń jẹ tẹ́ ẹ̀ máa jẹ wọ́n rán wa lọ lójú jù ara wa lọ ìlú a ramuli ń dàfí ha lóòótọ́ lóòótọ́ ń bẹ́ẹ̀ wọ́n yẹ kí iná náà àdá àmọ́wọ́n ti ń bẹ́ẹ̀ àmọ́wọ́n ti ń bẹ́ẹ̀ ọlọ́run ọ̀rẹ́ kan ti ń fi káwá jẹ́ ìbò ọtí ṣàlejò ni a sì ti bọ́ ọ dáadáa. Ó sì sọ ọmọ tó ká bá bọ́ ọ dáadáa ní gánà ọlọ́run sára tù ní tó bá dáná fún àdúgbò wa ibrahim tó bá kásìkò tí ó máa jẹ́ ó mọ bí tí ó ti máa yọjú ó mọ bó ṣe gbádùn ó jẹ sí òun sì ti yọjú tí ibrahim mọ̀ pé yọjú èsì wọn mọ̀lẹ́yà kò ní ṣẹlẹ̀ ní wọn tọ̀ àsùwà fún wa sọ fún ẹ wípé ìyàwó rẹ àgàn fún tọ́sí yìí olóòdù ọlọ́mọ animọ́jà kan eléyìí tí sáràtù wa gbọ́ inú rẹ̀ dùn ó wá ń rí ẹ̀rín ní tó rí ẹ̀rín nǹkan àlejò rẹ̀ tí ò ti mọ ló bá sẹ́kù. Fọlọ́sábà ṣáríkà ìṣèhápà àwa fún apò nínú pẹ̀lú ìṣèhápà ìṣáàpù tí jẹ́bẹ̀ ní olúwa pamí lẹ́yìn. Olúwa pamílẹ̀ mi ẹ̀rín tí ìyá rẹ̀ rí tí nǹkan àlejò rẹ̀ tó fi dé padà ṣàwọn àtọ̀lúkọ. Babasharna ha bi Ishaqa. Babasharna ha bi Ishaqa. Wa min wara'i Ishaqa. Ọmọ sáràtù ọmọ ìyálé ìwọ́n ń dàgbà lọ́gùn-ún ọmọ tí ìyàwó òun ń dàgbà ní níhìn. Tó àmọ́ lọ́hùn ni lọ́dọ̀ ìyálé ni àlejò rẹ̀ mú jẹ sí dáadáa. Kẹ́tẹ́kẹ́tẹ́ ní kùbí ń bá ń lọ lè wo ìyàwó kékeré kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń jí àgbàlagbà arúgbó tó fi bímọ. Táwọn ọmọ náà tó wọ́n tún dàgbà mọ́ lọ́wọ́ kí ògbó rẹ̀ tó wá ń pọ̀ sí. Tó ọmọ ìyálé dàgbà ọmọ ìyàwó dàgbà ọmọ ìyàwó ló kọ́kọ́ pé ìyàwó àmọ́gbà tí ó bímọ abẹ́rúkùrá ló bí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń pèlú abẹ́rúkùrá. Ní tí wọ́n ń pè ní abẹ́rúkùrá ní gbogbo èèyàn tí ń bẹ lónìí ẹ̀yọ́ ọlọ́run wá sí ìbá sí ṣàbẹ́bí ọlọ́run. Àtiwọ́ àtìmú abẹ́rúkùrá. Lámù yẹ̀kú ní ìlẹ̀wù nínú. Lámù yẹ̀kú ní ìlẹ̀wù nínú.
أهل الكتاب والمشركين والمشركين المنفكين حتى وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا وكان عند ربه مرضيا إسلام يجب القوة وانكروا وانباوا يتوان سوى هزفوا يمدوا سكان دوم النبي يعقوب النبي الله ني بابا النبي الله ني بابا النبي اوان يي كو وا جي النبي وان جي اوجيسه وان جيسه وان جا النبي يعقوب يوا دي اسرائيل اونلو ني تي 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 تو فين جا اسرائيل يعقوب لو وا بي اومو ميجي لا àwọn méjì èjì látọ́ bí yá yá ànábì ọlọ́ọ̀ni gbogbo النبي رأي عقوبه
ìgbà tí ó mọ lọ ó náà kìlọ̀ fún gbogbo àwọn ọmọ rẹ̀ ó bá wọn sọ̀rọ̀ ó ní gbogbo yíyanyan ni ẹ máa sọ fún àwọn ọ̀rọ̀ gbogbo ọmọ rẹ̀ kí wọ́n máa retí ànábì kan yìí èyí tó darí gbogbo ayé mú òun náà ó sì bá gbogbo àwọn ọmọ rẹ̀ sọ bí mo fẹ́ mú má táàbù ìlú náà ní pàǹdí kìlẹ̀ ẹ̀ máa sì ní bá lọ tán gbogbo wọn yẹn pátápátá ní tí mo tó lè fẹ́ ké nítorí kẹ́lẹ̀ bá àmọ̀ wípé ìsìlámù nìkan lè sìn kọ́lù làbù ìlàhà ká wá ìlàhà ábá ìkà ìrọ́hìmà wá ìsìmáìlà wá ìsìhákọ̀ ìlàhà wá ìlà wà láhàdọ̀ làwọn ó sì lè mú un. Gbogbo àwọn ọmọ tí Ísírẹ́lì bí yanyan pátápátá ní tí wọ́n lójú bàbá wọn ní wípé gbogbo ayẹyẹ ní mùsùlùmí òdodo. Mùsùlùmí òdodo ní gbogbo wọn pera wọn. Wà láhàánú làwọn. Ọ̀rọ̀kọ̀ mẹ́. Àwọn méjèèjì láyé àwọn náà ni wọ́n wá bí àwọn àrọ́mọbọ́ mọ́ àwọn náà tún fún gbogbo ọ̀nì nation mi fún jáde lára wọn. Àwọn méjèèjì náà ni wọ́n wá bí ọkùnrin ni wọ́n bí ọmọbìnrin. Àfi Yúsùfù nìkan lòun ò bí ọkùnrin. Àmọ́ gbogbo ọmọ tó ń bí tójó nìrín àwọn ànábì ọlọ́run ló fi fún. Nínú àwọn ọmọ rẹ̀ lànábì Àyùbá fẹ́. O náà ni Ràhámọ́tù tó dúró ti Àyùbá níjọ́ ìṣòro. Òun ló dúró jì. Àwọn ọmọ rẹ̀ sí àwọn ànábì ọlọ́run ọba kan ni. Àmọ́ nínú títí ẹ̀. Ẹtuntun obìnrin kò ní ẹtuntun ọkùnrin. Síbẹ̀síbẹ̀ náà wọ́n jọ wá jẹ́ obìnrin gbogbo àwọn ẹtuntun obìnrin tiẹ̀ náà inú wá sì kejì láàrin Ísírẹ́lì. Kùrẹ́ǹṣì náà Kùrẹ́ǹṣì ọdún bàbá ńlá débi ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kùrẹ́ǹṣì orúkọ rẹ̀ dandan ni Fíìrù. Fíìrù náà ọmọkùnrin méjìlá ló bí. Ìran méjìlá ni àwọn Kùrẹ́ǹṣì náà wọ́n sì ń jẹ bèrè. Àwọn ọ̀ràn ti Ísírẹ́lì àwọn ni wọn ò tó nǹkan mọ́ láyé nítorí wọ́n ṣe aburú púpọ̀ wọ́n ń pa àwọn ànábì ọlọ́run kí nìdí ọ̀rọ̀ ń pa wọ́n ṣùgbọ́n nítorí àwọn ọba ṣe fún wọn látara pé wọ́n pa àwọn ànábì ọlọ́run kókó fẹ́ sọ ọjọ́ kí n tó sọ ọjọ́ torí rẹ̀ pa wọ́n. Kí ni ọlọ́run ṣe fún wọn ọlọ́run ni wọ́n mọ̀ sí fún náà ó kú ìlànà wọn sàkí ọlọ́run ni mo sọ àwọn yẹn tẹ́ nígbà tó di 1947 ni àwọn amẹ́ríkà àwọn rọ́ṣà ní sẹ́ńsì àwọn ọjọ́ tí wọ́n wá fífi wọ́n sí dorí ilẹ̀ àwọn ẹgbà ńlá ọdún lọ́dún ṣe fìdí náà yìí ilẹ̀ àwọn palestine ilẹ̀ àwọn mùsùlùmí tí wọ́n wá tọrọ ilẹ̀ lọ́dọ̀ àwọn wípé àwọn ọmọ ìsírẹ́lì yẹn fẹ́ dá gbogbo wọn ẹ fún wa láàyè kátà fún wọn sí àwọn ọmọ ìbísí wọn máa pọ̀ sí i. Tí wọ́n fọwọ́ láwọn làwọn ìdílé lónìí. 1947 ni wọ́n tọrọ àyè. Ìbọ́bọ́ ọmọ ọdún. Èyí ní bẹ́ẹ̀bẹ́ yìí sì wọ́n sọ wípé Flastine gẹ́gẹ́gẹ́gẹ́ làwọn wàá fi ṣe ẹ́dkọ́tà tó mọ̀ jẹ́ bí federal capital fún àwọn iṣẹ́ yìí. Èyí ni wọ́n ṣe ìdílé ìlọ́lọ́wọ́ yìí bẹ́ẹ̀ bá jẹ́ni tí ń gbọ́ wọ́n ṣe ìdílé ìlọ́lọ́wọ́ yìí. Àwọn méjèèjì lá bí wọ́n ti bímọ ànábì ọlọ́run ni wọ́n ń bí tí gbogbo wọ́n ṣe làbáyà nípa Muhammad ń bọ̀ tá ànábì kan bá fi wá wáyé tó sọ nípa tí wọ́n ti rò pé ànábì Muhammad nígbà wọ́n bá ti sọ wípé ànábì kan yìí ń bọ̀ ọdún náà ni wọ́n mọ̀ wá wọ́n ti ṣe pa ẹgbẹ́ tọ̀. Owó etí ẹ̀ṣà ànábì ńláńlá ànábì ńláńlá bẹ́ẹ̀ gbà fún àlè gbà fún ọ ìdíjọ́ torí ẹ̀ pa wọ́n. A gbọ́dọ̀ ànábì gidi. Dámì ìyàpọ̀ lẹ́nu ilẹ̀ mú.
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى títí gbogbo àwọn àníbẹ̀rẹ̀ tí wọ́n wáyé àwọn ọmọ ọmọ ishaaku ni wọ́n wá ń gẹ́ nínú ọ̀rọ̀ ti ismail anábì kan ò wáyé àfi àdé muhammad ìrántí lọ ẹ dípò wípé lálàfo àdínáà sí àdébùwá ibrahim náà ló sì kọ ìpín ló sọ ọgbọ̀n bábá ti ń dá sí pé lábọ̀dá nínú wa ibrahim ní ọ̀dọ̀ abdullahi àádọ́ka bàbá ńlá bàbá mi tó gbogbo àwọn tó ismail lọ àwọn ọmọ rẹ lọ àwọn ọmọ ọmọ lọ àwọn ọmọ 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 ọgbà tí wọ́n lè tán làwọn bá da bẹ́ẹ̀ léèrè nígbà àwọn ọ̀rọ̀ sí wọn wọn ò lóyún iṣẹ́ kan mọ́ òjísé kan lọ jẹ́ tó ṣe wọ́n lòjísé lẹ́la rẹ̀ òjísé a máa ta torí ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ nígbà nígbà máa ṣe kìlọ̀ fún àwọn àjọ tó ṣe pípa bánílà bábá wọn àárẹ̀yẹ̀ sí wọn rí fàbọ́m nípa bá àárẹ̀ ń ṣẹ́ sí wọn wọ́n fi ìlú lójú wọn pẹ̀lú bá àárẹ̀ ń ṣẹ́ sí wọn wọ́n bá pọ́n yérí torí náà bí wọ́n bá jẹ̀bi àwa lálẹ́ bí nítorí náà kò sọ máa ná nínú gbogbo wa nítorí ìrọ̀pọ̀ mẹ́rẹ̀ẹ́kọ̀ sírọ̀ àbá abẹ́rẹ́ ọ̀rọ̀ tó mi yẹ kan náà ìgbọ̀nà wa rí báyìí àwọn ọmọ ìsírẹ́lì tí lèṣà ní muhammad lẹ́nu bẹ́ẹ̀ lànàbẹ̀ àyúbá dìde ànàbẹ̀ lọ́ni òjíṣẹ́ lọ́ni adájọ́ ni lẹ́nu bẹ́ẹ̀ lànàbẹ̀ hausa látún dìde ànàbẹ̀ abakuku ànàbẹ̀ dirijinsu àtàwọn ànàbẹ̀ tá a gbọ́ kan wọn bá dé pọ̀ owó dídọ́ lùdíyà ọlọ́ni mi ní hó máa ń pọ̀ sọ́sùnà àlẹ́ ìgbàwọ̀ mi ní hó máa ń lámúnà fún sọ́sù gbogbo wọ̀nyí sí àwọn wáyé gbogbo tuntun sáré àti wọ́n máa lọ wọn ní bọ́ òjíṣẹ́ ńlá ń bọ̀ ẹni tó wọ́n sí gbogbo ayé ń bọ̀ àwọn ọmọ iṣẹ́ yìí tí wọ́n retí wọ́n wá dìskáìbù bí tí ó dé sí wọ́n níbi tí ó dé sí ilẹ̀ làbí lórí títí ànábì wa dáhùnù fìdíde ànábì dáhùnù fìdíde òun ló kọ jerusalem ìtí wọn ń pè jerusalem ní dáhùnù sàlámì ní jẹ́bẹ̀ ẹ́ ṣùgbọ́n nínú èdè tí wọ́n jerusalem làwọn máa pè kèéṣe jerusalem jerusalem dáhùnù sàlámì ìyẹn ló fà á ànábì wa musa lọ́wọ́ ọba fún ní amínà ọmọ ìsírẹ́lì lòun náà fóun ti fi ní amen lábọ́ ní tẹ̀pẹ́ amínà amen kéde amen. والمشركين إن من فكين
ومبشرا برسول يأتي من بعده أحمد ومبشرا برسول
أنتم لا أقوال
gbogbo ẹyin kẹfẹri ẹyin mùsùlùmí àti gbogbo ntẹ bá fọ yányá jahanama lè gbé. A wà á ṣàpálẹ́ fún pẹ̀lú bí padà wá ṣàlàyé ara rẹ̀ nítorí kó wọ́n wà wọlé. A tún wá pè lẹ́jọ́ nígbà ìyámọ̀ lójú gbogbo àgbáyé. Ìkọlọ̀ ọ̀hún yá Ìsáwù náà yàmà àtà fún tàbí náà sì tẹ́kì fún ní wọ́n òmìnir ìlà àìlè mí lù nígbà ìkọlọ̀ ṣùgbọ́n ààrẹ ká. Ọlọ́lá ṣùgbọ́n ààrẹ náà. Ọlọ́pàá bẹ́ẹ̀. Màá kún tó làwọn ìlà máa àmọ́rọ̀ tani. Tó ẹ̀dàkùn ìjọba mùsùlùmí ìṣẹ́jú méjì náà ló kù láti yí. Èmi sá ẹṣẹ́ gbà pé ní sáńbọ̀ mùsùlùmí tí ò bá gbà pé ní sáńbọ̀ yìí máa ń rò pé ọ̀rọ̀ ń pọ̀ lẹ́yìn àdọ́tọ̀ ó yà fún dájọ́ sí i. Tó àti ọlọ́run àtúbọ̀. Àlọ́ náà ẹgbẹ́ àwọn bí ànábì muhammad ló bá jáde látara àwọn ọmọbọ́mọ ti ismail làwọn israẹli àwọn jù àtàwọn nasara bá ní a ọmọ ẹrú yìí muhajara àwọn ọmọbọ́mọ ẹrú ẹrú làwọn ọmọ wa tẹ̀lé ẹ wọn náà bá fẹ́ ká tẹ̀lé nínú ọmọ gidi. Èèyàn gidi tó tọ́ ma ni wọ́n ti mú jáde kò jẹ́ jọ bẹ́ẹ̀. Nítorí náà gbogbo àwọn ànábì ká ti pa ẹnikẹ́ni tó bá mọ̀ nípa àtàwọn ó yá o ẹkọ jáde. Ẹkọ jáde o. Nítorí àwọn ọmọ ìwílẹ̀ wọ́n ní àwọn ọba sórí ikú ó pè àwọn nítàwọn ó tẹ̀lé ọmọ ẹrú. Ìdí rèé tí mo fi tẹ̀lé ẹni àdébù Mùsùlùmí. Sọ́dọ̀ àwọn akọ́lẹ́mùyẹ̀ àwọn tó di kẹfẹ yìí ní àlejò sáájú wẹ̀rù mú sí ìkíni àti àwọn aṣẹ́kọ̀ọ́ lẹ́bi ogun mọ̀ fọ́kì wọn ò yé wọn kókó mọ́ ní tí wọ́n ń ṣe bí wọ́n ti ń bá bọ̀ dáadáa ni wọ́n bá bọ̀ àtàtà àti ìyàwó wọn ìgbà yìí títí dìgbà kókó òkú ni wọ́n gbé wá bá wọn kó ha muhammad yìí. Adébà yìí ni ọlọ́run ayé rọ̀ṣọ́ ló mìíràn lọ́ tani lẹbẹ muhammad. Ọlọ́run wá ní wà máa ń káfàrọ̀ lọ́kàn lẹ́bí iná ó tó ìkìtà bá mi. Pé péjà wá pé yẹlẹyẹlẹ wo pékẹ́lẹ̀ ìsìláàmù náà gbogbo wọ́n ṣe nígbà tí wọ́n wá tó gbé báìbù kalẹ̀ ó wá jẹ́ gọ́spẹ́lì mẹ́rin barnaba paul luke àti ẹran létí kẹ ẹgbẹ tí sọkọọlù àti ẹsẹ sùúrù ẹsẹ sùúrù gospel according to luke according to mark according to barnaba according to paul sẹgbọgbà ẹlẹyìn according to jesus kò sí according to jesus lóde ẹyọ ẹ máa kí èsì àwọn afọ́mù ẹ̀ eléyìí ni ò wá jẹ́ kí ìsìn wọn papọ̀ nítorí kò sábọ́lẹ̀ tí wọ́n tẹ̀lé ọkọ̀ bá ní báyìí ló tó kù báyìí ló wá jẹ́ kan náà ó wá fi yẹlẹ yẹlẹ látàrí wípé ọgbọ́n orí wọn ni wọ́n fi òjò. Eléyìí wá dé ọ̀rọ̀ fún mùsùlùmí láti máa pèpè sọ́dọ̀ àwọn sọ́nà wọn. Ọ̀la ní Sẹ̀nẹ̀ta ti first. Ọlọ́run ló mọ iye ìmọ̀ mú wọn alẹ́ ọ̀la mọ́júmọ̀ ọ̀fúnra níbi ọdún táwọn yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ bí ọlọ́run ọba lè wá o. Ẹ má ṣe o. Ẹ sì má sọ fún ṣàwọn tí ń ṣe. Kò sí àkọọ́lẹ̀ 1st January nínú tíra yín. Ẹ má tẹ̀lé o. Àwọn míì wọ́n tún ṣe náfíà bí rákà mẹ́fà rákà mẹ́jọ láàárọ̀ gbùngbùn níjọ 1st January. A rí iléèṣì àrí nítòká. Tí í ṣe bẹ́ẹ̀ nọmba wá ẹ̀ ń pèpè sí ẹ̀sìn tí wọ́n tẹ̀sí kára yóò máa wò pé ẹ̀sìn tí wọ́n náà. Bí January bá sì dé
ẹsẹ̀ fúnfún wa kò sí tọ́kàn ìlú ni mẹ́bà nígbà ló wípé àdúgbò ọlọ́run yíwọ́ àkọ́kọ́ nínú ọdún tó lọ. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ èrè tẹ́ẹ̀rì ń bẹ̀ kò tó ìyàtọ̀ ìkẹ̀lú ẹgbẹ́ ọlọ́run. Ọlọ́run tó wá yẹ̀lẹ́ ní dẹ́kọ́kú. Ọ̀rọ̀ ọlọ́run rèé o. Ọ̀rọ̀ ọlọ́run ni o. Eléyìí lẹ́ẹ̀mí pèpè ní ṣọ́ọ̀sì tí gbogbo ní ṣe ń kú wìtìwìtìwìtìwìtì. Ẹlẹ́sìnkejì ìnà dínà ilẹ̀ ọlọ́run. Kò sí ẹ̀sìn mí ẹ̀sìn ló kù ẹ̀yìn àti ilé ìjà ọlọ́gbọ́n lé. Iná bí ti wọn. Ọ̀rọ̀ tí ò ní gbogbo. Nípa báyìí ẹgbẹ̀rún ọlọ́run. Ó bá ti pé ọlọ́run lẹ́ ń ṣe ni ẹ̀yin lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀yin lọ́gbà lọ́gbà ẹ̀yin àfáwọn yìí. Kí ni dé gbàgbọ́ ni first Muharram ti ẹ̀jẹ̀ nìkan tó wọ́. Tàbí ṣe nọ́ńbà ni. Tí ò bá ṣe àṣáájú tó bá ṣe ìsìlámì nílọ́rin kò sí ibi kò tẹ̀ bá fi mọ first Muharram. Àṣáájú láàmì ní gbé wà sí kiri. Pé Muharram rèé, Muharram rèé, Muharram rèé. Sábà gbé kí ó ṣe àṣúra ṣe àṣúra níbí yìí. Tó bá tún tán wọ́n fún wọn ṣe é lè sọ. Àwọn àmì ọ̀sàgbẹ́tọ̀ ló fẹ́ Muharram ti tán. Àmọ́ ẹgbẹ́ wà sí wá fáwa náà àlejò àlùbáríkà. Níbo ni wọ́n tún tún ṣe nílọ? Tó wà ní kékeré náà lè wá sọ di. Lè wá sọ di bàbàrà. Ẹgbẹ̀rún ọlọ́run o. Ẹgbẹ̀rún àtúbọ̀tán. Níbi ẹ̀fọ ayẹ́kẹ́ yìí ó ti tó gẹ. Ìlú ìwọ ní bẹ̀rẹ̀ apá àbá ní mímọ́ lóbi. Kò ló kù sí. Lẹ́yìn ìdíjẹ́ nù. Nípa lọ́ọ̀ṣì náà bẹ́ẹ̀ ṣe ẹgbẹ́ náà lọ́tọ́ bí. Bẹ́ẹ̀ ti wá gbú oore fún àṣìbẹ̀ ní gbú oore fún lọ́ọ̀ṣì. Bàbá ó ti ṣe àdúrà fún ọ. Lẹ́yìn lọ́ọ̀ṣì ìbéèrè mẹ́rin. Ìbéèrè mẹ́rin ti ń bẹ. Bí wọ́n ṣe dá lórí àdá bí wọ́n ṣe dá ọlọ́run ní ti yíyó. Bàbá wa alága wa fún kíṣẹ́tì náà lẹ́yìn. Iṣẹ́ Ajọ́ Rashid Kábàmílú. Ẹ̀mọ́ ti dé ẹ̀mọ́ ti dé. Ọjà ti ń ra yóò pé kò. Ẹ̀dọ́kùn ẹ̀dọ́kùn. Wọ́n ní ẹ̀mọ́ ni. Ẹ̀ṣẹ́. Bàbá wa alára pé ló kẹ́ ẹ̀mí òru. Wọ́n lọ́ọ̀ṣì kékeré náà pẹ̀lú owó tó ní tìmí. 5,000 sálíbi ẹ̀rẹ́ pálọ̀ tó bí. Ọlọ́run ma sàlékù dùnú yé. Yóò sàlékù fàyàbálẹ̀. Mo gbà wá ṣe àdúrà lápapọ̀. Tó bàbá wa Khalifa wọ́n láwọn náà fira àwọn gun àga ẹgbẹ́ tó fọ́lọ̀. Ẹ ṣe wọ́n kun àga náà wọ́n ra kíṣẹ́ ìtìlẹ̀ pẹ̀lú owó 2,000 ẹ̀rẹ́ pálọ̀ ọba tó bí. Lẹ́yìn tó yàn mo gbà wá gbowó o. Abẹ́jẹ́ pé alága náà owó rọ̀ wá Khalifa kò gbọ́dọ̀ yàgàn. Ilé mi náà support ti kàlùkù tó mọ̀ wá support yẹ. Táwa jọ sọ iye tó wọ̀ wá Khalifa jẹ́. Àìsọ́ àwa Abdullahi ìmọ̀mọ̀ mọ́tà ṣe ó support bàbá wa alárakú pẹ̀lú 2,000 ẹ̀kọ́ náà bá tó ní fún wọn. Àìsọ́ àwa ó fi sí ọ̀nà tó bọ̀. Tọ́ ẹni báyìí tún ṣe ẹ̀jẹ̀ nìkùnkùn mi lè wọ ṣọ́ọ̀ṣì lọ lè ṣe wá sí. Ẹni báyìí tún ṣe. Ẹ farabalẹ̀. Bàbá wa lẹ́jẹ́ àgbà. Mọ́bọ̀. Bàbá wa lẹ́jẹ́ àgbà. Àwọn ní àkókò àwọn bíbí àtọ́lẹ̀ ṣe wà sí ṣọ́ọ̀ṣì. Nígbà tí wọ́n ṣe lọ ṣe wà sí ṣọ́ọ̀ṣì. Nítorí ilẹ̀ máa kórúkọ ṣọ́ọ̀ṣì kì í ṣe lẹ́kọ̀ọ́. Nígbà tí wọ́n lọ ṣe wà sí ṣọ́ọ̀ṣì. Ọlọ́run nìkan ló mọyì àwọn káàdì tí wọ́n gbà tọ́lọ̀. Ìjọ náà lọ́hùn-ún tí wọ́n kẹ́kẹ̀sì rí má àtàrọ́mọ́mọ́ Èdè àbàrá ní èdè àdébìwá Ibrahim, bàbá àfáàgbà ti kọ́ ọ̀làjì àgbà. Wọ́n sì kọ́ èdè náà yékéyéké. Wọ́n sọ wípé
àtìkọ̀ tí mo lè máa sọ̀rọ̀ lẹ́bàá bí ní ni bá fún ilé sàǹfà àwọn èdè náà. Ó dára ẹjẹ́ nǹkan kan fọ́wọ́ ìwé nǹkan nu. Tí a bá ní ní ká inú gúnmọ́ rẹ̀, a bá ní ní ìyàtọ̀ lé ká inú ní ìfọ̀ èdè mọ́ ká kàmísìlì inú mọ́ kàmísìlì lẹ́rù. Márùn kàmísìlì ká ní irú ọlọ́run ẹni jọ ní ká inú. Ká ní irú ọlọ́run, ká ní irú ẹ̀ tó ní ọlọ́run. Lọ́pọ̀ ní ní ká inú mọ́ kàmísìlì lẹ́rù inú ẹni ọlọ́run nínú ìdílé. Ọba Alájọ Àgbà wọ́n wá sí àlàyé ní ṣọ́ọ̀ṣì títí tí gbogbo ṣọ́ọ̀ṣì àti àwọn ìjọba ọ̀sìn káàkiri nàìjíríà ní ìlú. Ṣé ìjọba pàrọ̀ rẹ̀ lọ fà áhàlàm wà sáhàlàm? Ẹ gbogbo ṣọ́ọ̀ṣì nígbà tí ó bá yá. Nínú ṣọ́ọ̀ṣì yìí ni bàbá ti kọ́kọ́ fi ṣọ́ọ̀kì kan kéwú tó wá jẹ́ sábàbí tí wọ́n fi taálẹ̀ nílé kéwú tó di pé kábíyì làwọn fi tòkódé. Lájẹ́ àgbàyẹ ni àkọ́kọ́ tí wọ́n fi ṣọ́ọ̀kì kọ́ọ̀yàn ní kéwú ní gbogbo kàràkárá àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá. Ó tó wá di pé káyọ̀kú náà wọ́n rán. Àmọ́ nínú ńdàtàn ṣọ́ọ̀ṣì wo ni ẹ gbọ́. Nítorí náà ní èjìgbò àwọn kan ṣèyàwó wọ́n sì jẹ́ kíyé mùsùlùmí kan wá bá wọn lọ àtàwọn míì. Mùsùlùmí wọn sọ wípé òun ó dúró nípa ṣọ́ọ̀ṣì òun ò ní wọlé. Àwọn ẹni yìí ṣèyàn ló bá wọn wá wọlé ẹ̀mú mùsùlùmí làwọn náà dáwọn wọlé ó ní ìlú òwò dúró. Wọ́n náà fẹ́ wọn ò tí ì parí yìgì tí a náà fi jáde láyé. Nídìí ilé wọn kú sí ọlọ́run ló kú sí ṣọ́ọ̀ṣì. Wọ́n bá wọlé ni ó ṣàgbákò ní. Ìwọ tó ọba lọ ni kó jẹ pé ní ọlọ́run ni ọba lọ. Tó ọba lọ tí a bá rí ẹnìkan ṣe islam túrù rẹ ọtí yege. Àmọ́ tó ọba wà lọ yóò sọ̀pọ̀tì wọn pé tí wọ́n ń ṣe èyí tó dáa ni ọ̀ṣàgbákò láyé ọ̀ṣàgbákò láyé. Ǹjẹ́ a lè ṣe àlùwà lálẹ́ ọkọ̀ kan torí kábílì bá tí a máa lẹ́yìn ìmọ̀? O lè fi lẹ́yìn ọkọ̀ kan o. Àlùwà náà mẹ́ta tá a bá ń sọ ní ìgbìyànjú. Ok, ẹ̀rọ ọ̀kan náà ni àlùwà lá. Bí o bá bó mi ò bá ka sílẹ̀ kejì, bó mi ò bá ka sílẹ̀ kẹta. Bó o bá ṣe kíní tí o ti ka tányányá, ọ̀ tí ń ṣe kíní o. Ọtúnṣe kejì kẹka yányá tó bá ti bẹ́ẹ̀ kẹka ló mi bá ká tányányá ẹ̀ka oṣooṣù. Àmọ́ tó mi bá ká yányá pátápátá lákòókò tó kó wá ṣe tó mi ká tá ní ẹ̀kejì tó tó mi ká tá lẹ́ẹ̀kẹta ọ̀ṣẹ́ lẹ́ẹ̀mẹta. Ẹ̀ka tuntun náà ni kankan. Ẹni bá wá sílẹ̀ ẹ̀ka tó mi ká yóò lè kírun bẹ́ẹ̀. Ó lè kírun ó ti mímu. Wọ́n ní ǹjẹ́ ẹ̀kọ́ ni kí mùsùlùmí ó lọ da súgà sí ilé àwúrì mi. Èmi ò mọ̀ pa yín o. Àgbẹ̀ àbọ̀lẹ̀ṣà bá kú, tá bá pe àfáà bíi ìmọ̀mù pé wọ́n bá wọn sin, ǹjẹ́ ó lè sin, ó lè bá wọn sin. Ẹ̀gbọ́n tí wọ́n wí o, ẹlẹ́kọ̀ọ́ wọn lálẹ́ lè lè yí o. Bí ẹlẹ́sìn ìdìbò bá kú, àbẹ́lẹ́sìn ẹlẹ́bọ tí a bá kú, kò sí tó kan mùsùlùmí níbi òkú wọn o. Kò lẹ́tọ̀ọ́ ń bẹ̀ o, kò gbọ́dọ̀ jẹun ń bẹ̀ o, kò gbọ́dọ̀ bá wọn ṣe o. Ọlọ́run wà láàkú sọ́lé àlá àhàdé mímú hó. Màá bá a bá bẹ̀rẹ̀. Bọ̀dá tàkùn àlá kó burú yìí. Iná wọn ká farún mi láàrin wa máa kú wọn kó ká sí mi. Ìbéèrè ni láfọ àrùn, wọ́n ní ìjẹ́ àlejẹ oúnjẹ àwọn kiri yóò, bàbá àlejẹ́. Bàbá wa ń ṣàdúrà, bàbá wa ń ṣàbẹ̀wò.